Ẹ̀kọ́ ajálẹ̀ lọ́dọ̀ tèmi, orúkọ tèmi ò yípadà. Ẹ̀rígbèmí yín rèé, gbogbo ayé ló ń pè mí bàbá àròpọ̀ ire. Èmi a máa wí pé àyọkú òbí lágbára lọ́wọ́ Olódùmarè. Ibi kéré ó pọ̀, kò ní kan kálukú wa. Ọ̀dẹ̀dẹ̀ mi ò ní gbóná fún ẹkún, bẹ́ẹ̀ ni kò ní tutù fún ọ̀fọ̀. Ẹ̀yin náà ńkọ́? Ẹnu ẹni báyìí la fi ń pe tèmi dire o. Mo ti fẹ́nu mi, mo ti fi kọ ibi lónìí, mo ti fi kọ ìbànújẹ́. Ìbànújẹ́ ayé ò ní bá mi tọmọtọmọ. Gbogbo ẹni tó fẹ́ bàbá àròpọ̀ ire lọ́kùnrin lóbìnrin, ó ti dèwọ̀. Ìbànújẹ́ ayé ò ní kàn wá o. Á gbó nítorí pé ìran àtẹ́lẹsẹ̀ báyìí ní bá wọn yẹ̀ná wò. Á gbó bí olúgbógbó tirígbó o. A ò ní tẹlẹ̀ níbi tó ti gbé lójú. Ẹ̀yin tẹ́ ẹ lọ sùn lónìí, ọwọ́ ọlọ́wọ́ ò ní yí yín àpadà lágbára lọ́wọ́ Olódùmarè. Ẹ̀yin tẹ́ ẹ sì ń dìde lórí ibùsùn tẹ́ ẹ̀ ń wá àtijẹ àtimú lọ, ihun tí ó jẹ yín ẹ̀ ní pàdé ẹ̀. Gbogbo ojú yín tẹ́ ẹ máa fi rí ibi tí ń lọ tí ń bọ̀, ibi ò ní bá yín, nítorí pé kìkìdá ojú yín báyìí lẹ́ máa fi rí. Etí yín méjèèjì lẹ́ sì máa fi gbọ́. Ṣùgbọ́n búburú kan ò ní dé bá wa lágbára lọ́wọ́ Olódùmarè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá àròpọ̀ ire pátá porogodo, ó ti dèwọ̀ o. Ibi ò ní ṣubú lù yín lágbára lọ́wọ́ Olódùmarè. Gbogbo ìran Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé, ní pàtàkì ẹ̀yin tí ẹ̀ ń bẹ tẹ́ ẹ lọ ṣàtìpó láwọn ìlú bòmíì, ẹ̀ ní tàjògbésájò. Àṣẹ mo pa o, nítorí pé kíni, gbogbo ọ̀rọ̀ tó bá ti tẹnu mi jáde kò ní padà láì jẹ́ pé ó ṣèyí tí mo rán wọn. Ọ̀rọ̀ tí mo rán jáde lónìí, dandan ni kó ṣẹ o. Nítorí pé ọjọ́ tí wọ́n bí ọ sáyé wọ́n fomi àtọṣẹ wẹ̀ ọ́. Èyí tí mo wí lónìí, ó máa ṣẹ mọ́ ọ lára. O ò ní tẹlẹ̀ níbi tó ti gbé lójú, tìwọ pẹ̀lú ẹni tó fẹ́ ọ fẹ́ rere. Tá a bá wá rí nǹkan kankan tí ń gbé ọlọ́kàn sókè tó dàbí ìgbà tá a bá sọ pé ó fẹ́ le koko, mo pa láṣẹ lálẹ́ lòwúrọ̀ yìí lọ́sàn-án yìí, ibikíbi tó wù kó wà. Ìtura báyìí, ibẹ̀ lọ́jọ́ tí ń yọ wá, ara máa tù ọ́ ni, kò ní ní ọ́ lára mọ́ lágbára lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí à ń bẹ ní dùbúlẹ̀ àìsàn, ẹ gbé àkéte yín ká ẹ dìde. Àṣẹ mo pa o, nítorí pé àṣẹ ló bá ń pa. Ẹ mọ̀dí tí mo fi mọ̀ bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó bá tẹnu mi jáde kì yóò padà sí ọ̀dọ̀ mi láì jẹ́ wípé ó ṣèyí tí mo rán wọn. Ojú burúkú ò ní mọ́ yín, ilẹ̀ burúkú ò ní mọ́ yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa rọ́jú. Ní ìlúkílùú tó bá wà, máa rọ́jú. Ìlú tó bá wà, torí pé ọmọ Yorùbá, ìlérí Ọlọ́run pé ibikí tó tẹ̀tẹ̀ rẹ bá tẹ̀, a ó gbà á nìní fún ọ. Ìlú tó wà yẹn, ìwọ pẹ̀lú aya, ìwọ pẹ̀lú ọmọ, ìwọ pẹ̀lú ẹbí àti ará rẹ, ẹ ò ní jì sọ́fìn ayé o. Bẹ́ẹ̀ jẹ́ ká wá ṣọ́ra o. Bẹ́ẹ̀ tí ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ tí ń pa tọ́rọ́ kọ́bọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ sẹ̀ǹdì ẹ̀ sílẹ̀ Nàìjíríà, ẹ má fi gbogbo ara gbàyàn gbọ́. Ọmọbìnrin kan pè mí níjẹta òde yìí, omijé sì gbojú mi kan. Bọ̀dá mi dáadáa, àwùjọ ọjọ́ mẹ́ta. Ẹ kú ajálẹ̀ ń bí. Bọ̀dá mi àbí ṣàlàáfíà lẹ́wà. Ọmọ mi ń kọ́ o, ẹ ní ṣubú dànù. Àwọn èèyàn dáadáa tí ń bẹ ní United Kingdom, ó jẹ́ kí n wọ́jọ́ kan kí n wá ṣeré wá wò yín bẹ̀ ni. Ọmọbìnrin tí mò ń sọ yìí, tá a bá ríra wa káàkiri bẹ́ẹ̀ ni, àwọn èèyàn wa dáadáa ò gbọdọ̀, ẹ má bínú pé mo yàbàrà. Bẹ́ẹ̀ bá sì fi ohùn ránṣẹ́ sí bí tẹ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, èmi náà recognize yín kẹ́ mọ̀ pé ẹ ṣé mo dúpẹ́ o. Bákan náà, ọmọ tí mò ń sọ yìí, ẹ̀kọ́ kékeré tí mo fẹ́ ká kọ́ kí n tó mú un tí mo mú wá, torí pé káńsà ń bẹ. Káńsà, wọ́n ń pe àrùn kan ní káńsà. Àrùn tí wọ́n ń pè ní káńsà yìí, gbogbo ayé lè mọ̀ pé àrùn tí ń pààyàn ni. Òun ni mo fẹ́ sọ ń pa ẹ̀. Ṣùgbọ́n kí ni káńsà tí mò ń sọ? Ìgbà tí n bá bẹ́lù, gbogbo ìṣẹ́jú tí wọ́n lò kò lè ju 30 ìṣẹ́jú, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ mi dáadáa. Nítorí náà,
ọmọbìnrin yìí ó ń fowó ránṣẹ́ sílé, ìyá tó bí i lọ́mọ ní bá ń bójú tó ilé tí ó ń kọ́, ìyá tó dẹ̀jẹ̀ lé lórí ní bá bójú tó ilé tó kọ́, àkọ́bí ọmọ sì ni lọ́mọbìnrin ọ̀hún ń bẹ ìlú Canada lẹ́gbẹ̀ẹ́ mi níhìn-ín. Jẹ́jẹ́ mọ̀ pé ìgbà tó bí ọmọbìnrin náà ní nǹkan bíi 30 ọdún ó lé sẹ́yìn, òun pẹ̀lú bàbá ọmọbìnrin wọn jọ wà papọ̀ mọ́, ìyá ti lọ fẹ́ lòmíì. Ó wá pèyá ẹ máa bá ń kọ́lé, ṣùgbọ́n sí ìyàlẹ́nu mà ṣe o. Àṣé gbogbo owó tọ́mọ fi ránṣẹ́ sí ìyá ń fi ń dín ata, ń fi ń dín ẹja kíká, àwọn ẹja dúdú, àwọn bíi àrọ̀, bíi kéèyàn ó ṣe pọ̀nmọ́ kíká àti ẹ̀yẹ́ mọ́rùn nǹkan bẹ́ẹ̀. Nǹkan sì ti wọ́n lé báyìí, kéèyàn ó gúnyán fọ́kọ láàárọ̀. Àwọn jìgólò wọ́n gbowó ọmọ yìí, odindi ọdún 7 lọmọ yìí sọ wípé wọ́n ń kọ́lé. Àṣé ìyá lọ ń ya fọ́tò ilé irọ́ ń sẹ́ǹdì sọ́mọ ẹ̀. Ó bà mí nínú jẹ́ púpọ̀ púpọ̀. Àwa tá à ń ṣiṣẹ́, ẹ jẹ́ ká wò ó dáadáa o. Irú èèyàn tá a fọkàn tán, tá a fọkàn tẹ̀, ẹ rí pé ìyá rẹ̀ ló ṣe búburú yìí tó ṣe fún un. Gbogbo ẹ̀yin tí wọ́n bí nínú oṣù August, ẹ kú oríire o. Oṣù ayọ̀ yín lẹwà yìí. Ẹ jẹ́ kí n tí mo mú wá lónìí tí mo pè ní àrùn jẹjẹrẹ. Àrùn jẹjẹrẹ yìí ó ti jẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó ti jẹ́ débì kan tó jẹ́ pé ó ti wá tàn ká, tó lóyìnbó ń pè ní spread all over. Wow! Ẹ gbọ́ nǹkan tí bọ̀dá mi sọ o. Abisque. Ẹ gbọ́, ṣe rí, kábíyèsí Olódùmarè. Ó ní, this happened to one of my friend in United Kingdom. The guy is in Ecuador now. Yoruba Nigerian people na wahala. Kai! Ó mà ṣe o. Kábíyèsí, ṣe rí. Ṣe bá, èyí tí mò ń sọ nù, béèyàn ó bá ṣohunkóhun, kó àjùmọ̀bí ò kọ tàánú, kò bí dandan kó jẹ́ pé ìyá tó bí ọ tàbí àbúrò tàbí ẹ̀gbọ́n, kó o fi náà rẹ sóòrè kó o yá. Irú àwa yìí ń tójú wá rí nírú nǹkan tí mo sáré sọ fẹ́rẹ̀ yìí. Àbò kọ́gbọ́n kíákíá. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká kọ́gbọ́n o. Káńsà ti jẹ Nàìjíríà. Tí n bá ń pẹ́ káńsà, irú káńsà wo ni mo pó jẹ Nàìjíríà? Káńsà àkọ́kọ́, káńsà àwọn ọba aláyé ti jẹ ìlú Nàìjíríà, ń jẹ́ tẹ̀dọ̀tẹ̀dọ̀. Káńsà àwọn pàìtọ̀, àwa pàìtọ̀, àwa clerics, both Muslim cleric and Christian cleric, àti àwọn traditional clerics. Káńsà wọ́n á pa gbogbo ẹ̀ papọ̀ sínú ẹ̀sìn, religion. Ó ti di káńsà. Kì í ẹ̀sìn ò ṣe nǹkan kan Nàìjíríà mọ́, ó ti di káńsà. Ẹ jẹ́ ká wá kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn olóṣèlú. Àwọn olóṣèlú wọ́n ti di káńsà àrùn jẹjẹrẹ tán ti jẹ Nàìjíríà. Ẹ jẹ́ ń sọ kíkan fún yín. Mo lọ sílé lọ́dún yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ bá ní kọ́mọ kékeré kó lọ rèé ra ìgò kóòkì wá tàbí kó lọ rẹyin wá Nàìjíríà, yóò máa pọ́n ara ẹ̀ lá. Wọ́n ó pọ́n ara ẹyin lá pé káwọn bóyá wọ́n lè jo díẹ̀ ńbẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé níbi tí Nàìjíríà, tí àrùn jẹjẹrẹ jẹ Nàìjíríà dé, ọmọ tá a bí nínú, tí tẹ́ ẹ bá ní kó lọ rèé ra nǹkan wá, ọmọ tí ò ju ọdún 3 àbí 2, tẹ́ ẹ bá ní kó mú nǹkan wá ńbẹ̀, yóò máa wò yín wípé ẹ fún un ní nǹkan, bẹ́ẹ̀ bá fún un ní nǹkan, bẹ́ẹ̀ bá pè é, á ṣe bí ẹni pé òun ò gbọ́. Káńsà burúkú ó ti jẹ Nàìjíríà, ó ti jẹ níjẹkújẹ. Ó wá jẹ́, ṣé wá rí ihun tó wá kù, jẹ́ kí n ṣàpẹẹrẹ. Ihun tó wá kù, ẹ wo pé bébà tí ń bẹ lọ́wọ́ mi yìí, ó ti kù fẹ́lẹ́fẹ́lẹ́ kó dàlù sódì kejì
ní ibi tí cancer jẹ ìdí tó wà fi ṣọ́ra ẹni tó fowó rẹ̀ ránṣẹ́ sílé n ò ní kó má ṣàánú ṣùgbọ́n o gbọ́dọ̀ finú fẹ́dọ̀ kó wò dáadáa ta ni ẹni yìí ńgbà mo lọ lẹ́sà ẹ̀gbọ́n mi abesku ńgbà mo lọ lé bí wọ́n ti jọ́ìntì wọ́n mú gúdà wọ́n mú star wọ́n mú stout wọ́n jẹ àsun wọ́n tún jẹja tútù ǹjẹ́ mélòó lẹ̀rín yìí jẹ nínú òtútù nílùú òyìnbó ká tó wá kó lọ́dọ̀ àwọn olóṣèlú cancer tí ń bẹ nàìjíríà cancer àwọn òṣèré àwọn tí ń ṣe àwọn artists àwọn actor àtàwọn tí ń kọrin wọ́n ti di cancer sórílẹ̀-èdè nàìjíríà ti di àrùn jẹjẹrẹ ó ti jẹ nàìjíríà débi tó jẹ́ wípé n tó máa padà rìsọ́ọ̀tì sí ẹ wo bí mò ń sọ̀rọ̀ bí wòlíì mo tún ń sọ̀rọ̀ bí ẹni tí ó ń fi làákàyè gbé nǹkan mo tún wá ń sọ̀rọ̀ bí ọmọ yorùbá tí ò ní nǹkan kan ṣe ju wípé kí nǹkan fẹ́ àlàáfíà fún àwọn èèyàn mo wá ń sọ̀rọ̀ náà mo jòkó mo wò ó títí wípé ó ti débì kan báyìí tó jẹ́ wípé wọ́n máa wá wọlé tọ̀ àwọn èèyàn lọ wọ́n máa pa wọ́n ẹ wo bí ẹ jẹ́ n sọ kinní kan fún yín ńgbà mò ń dàgbà tá ẹ bá gbọ́ pé èèyàn kan jalè ládùúgbò gbogbo wa máa ń sá fún ìdílé náà nítorí pé a ò gbọ́dọ̀ rí wa mọ́ wọn ṣùgbọ́n ní báyìí àwọn èèyàn fi ń yangàn ni ẹnìkan pè mí bọ́mọbìnrin tí mò ń sọ tó ṣe pè mí tán ẹnìkan pè mí pé àwọn èèyàn àwọn àgbàlagbà àwọn ọkùnrin àti obìnrin kò tiẹ̀ sẹ́ni títìjú ń bá mọ́ wọ́n ń tọrọ bàrà lọ́sàn-án gangan ilẹ̀ yorùbá wọ́n ti ń sọ̀rọ̀ bàrà àwọn àlùmọ́ǹjìrín yorùbá ti wà ńlẹ̀ yorùbá káńsà burúkú ó ti jẹ ilẹ̀ yorùbá jẹkújẹ ẹ jẹ́ kí n wá dẹ́rù bà yín ǹjẹ́ ẹ mọ̀ wípé fúlàní ní ń gbèyàn ńgbà kan àwọn yorùbá ti ń gbé yorùbá ara wọn báyìí káńsà ti jẹ nàìjíríà ó jẹ nàìjíríà débi pé ọmọ ìyá ò mọ ọmọ ìyá mọ́ ọmọ bàbá ò mọ ọmọ bàbá mọ́ bẹ́ẹ̀ kan náà dẹ̀rẹ́ ǹjẹ́ ṣe ẹ gbàgbé àwọn kan ní tinubu ni o buhari ni o kinní kan ni o igbá àwo ni o káńsà tó jẹ àwọn èèyàn wa ó wá jẹ dé ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ ti wá di ọ̀lẹ ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ bá kówó kan kalẹ̀ pé kí wọn ó lọ ṣoko wọn ò ní í ṣoko wọn á fẹ́ lọ gérí wọn á fẹ́ gé ọyàn àwọn wo ló kó bá wọn àwọn òṣèré bíi ọdúnládé àǹkó àwọn òṣèré wọ́n gbàgbọ́ pé oògùn owó kan ń bẹ irọ́ sì ni bó oògùn owó wo ni Elon Musk kì í ṣe oògùn owó wo ni Mark Zuckerberg kì í ṣe ṣé oògùn owó ni Bill Gates ṣe ṣé oògùn owó kan ń bẹ ń bẹ kan ṣé oògùn owó ṣé òun náà ni Aliko Dangote ṣe ni ṣé oògùn owó lẹni tí ó jẹ́ pé ọmọ 26 years títí di mílíọ̀nìyà ṣé oògùn owó náà ṣe ìdí ni wípé àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ wípé nàìjíríà ti fi sí ọpọlọ àwọn èèyàn níbi tí àwọn sínétọ̀ tó ti ń ra mọ́tò bọ̀gìnì 200 million 21 million lóṣù àwọn èèyàn kan sì ń bẹ tán àrùn jẹjẹ mọ́jú káńsà ti jẹ nàìjíríà ń jẹkújẹ tó jẹ́ pé àwọn èèyàn ò lọ́pọlọ àti ronú ìdàkejì mọ́ àwọn tó sì yẹ kí wọ́n sọ̀rọ̀ àwọn celebrity bíi Davido tí wọ́n yẹ kó wọ́n kóra àwọn èèyàn jọ kí wọ́n sọ ọ̀rọ̀ fáwọn èèyàn àwọn ò tiẹ̀ wò bámúbámú mo yọ káńsà ti di káńsà sí ọkàn àwọn olóṣèlú bí mo bá ti tọ́jú ara mi ọmọ commissioner of education kò lọ́mọ kankan sílé ìwé kan ní nàìjíríà ẹ gbọ́ káńsà burúkú ó ti jẹ education nàìjíríà ń jẹkújẹ ó ti jẹun bó o bá mú oníṣẹ́ ọwọ́ tó o bá ránṣẹ́ pé kó ṣe nǹkan kan fún ọ tí oníṣẹ́ ọwọ́ bá rí wípé òun ó ra kínní yìí wípé pọ́n nǹkan àbí náírà 5 ló yẹ kó òun rà ọ̀ríjìnà kó fi sí i yóò lọ wá oní 1 kọ́bọ̀ yóò fi sí i kó bá lè tètè bàjẹ́ kó bá lè rówó oníkálùkù wá ń gbẹ́rù lórí ara wọn nílẹ̀ nàìjíríà nǹkan ti dàrú ó ti di àrùn jẹjẹrẹ kì í sì í mùyàn ọlọ́run nìkan ló lè gbàyàn lọ́wọ́ àrùn jẹjẹrẹ o àrùn jẹjẹrẹ kan a máa mú ọyàn a máa mú ọmú wọn á gé ọmú ọ̀hún á tún mú míì wọn á tún gé á tún mú míì àrùn jẹjẹrẹ máa ń tàn ní it máa ń spread
so àrùn jẹjẹrẹ tó mú Nàìjíríà ibi tó ti mú Nàìjíríà ibi burúkú ni ó mú lọ́pọlọ ó mú lẹ́sẹ̀ ó tún wá mú ní kíndìnrín wàhálà ń bẹ nílẹ̀ Nàìjíríà bẹ́ẹ̀ ni ẹ jẹ́ nǹkan tí bọ̀dá mi Abisky sọ yìí a ó ní àrùn jẹjẹrẹ yìí and we end up like South Sudan in their nearest future if care is not taken. Evil is just like eating daily food. Exactly. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan kejì tí wọ́n tún sọ bí ìwọ náà bá fẹ́ dá sí ìwọ náà kọ nǹkan tí bàbá Abisky kọ yìí á kà jáde. Youth are more worse than politicians and the leaders Yoruba land, most of them are fraudsters. No trust in many of them anymore. Only little we can trust now, maybe 1%. You are 100% correct, sir. Can you imagine, sir? Ẹ̀yin màmá àti bàbá ẹ bá mi fi nǹkan kékeré tí mo fẹ́ ṣe yìí ìṣẹ́jú mélòó mo ti lò n ò nílò jọgbọ̀n ìṣẹ́jú ká bá mi fi ránṣẹ́ jáde sáwọn èèyàn nítorí pé n tí ń ṣe Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ẹ jọ̀ọ́ ṣé Tinubu nìkan ló ṣe é rárá ṣé Buhari nìkan rárá ṣé àwọn oníṣẹ́ ìjọba àwọn tí ń ṣiṣẹ́ ìjọba lọ́fíìsì ní local government ní state government gbogbo wọn àti gbogbo àwọn gómìnà tán sẹ́ǹdì òbítíbitì owó sí wọn ti di kánsà ṣùgbọ́n kí ló ṣokùnfà kánsà sílẹ̀ Nàìjíríà ìyẹn ni ká ẹ jẹ́ ká wò nítorí pé tí ìkọ̀kan bá tó ti di wàhálà tó ti dogun tó ti dọ̀tẹ̀ sílẹ̀ mo rí àwọn ọmọ kan ẹgbọ́n táwọn ọmọ burúkú yìí sọ ọmọ secondary school ẹgbọ́n tí wọ́n sọ ẹ máa gbọ́ o. èmi ṣàtọ̀ ń pé kà máa ṣe ṣe èmi ṣàtọ̀ ń pé kà ṣe pé òun ní ìdówó kó òun fẹ́ ṣe káàdì sórí. ẹ má bínú mo fẹ́ wò bóyá wọn ò lè. òun kọ́ ẹ̀ àbí kankan bẹ́ẹ̀ bàtà mo tó inú igbó yẹn ọlọ́kadà wájú ọ̀dága òun wẹ́pọ̀n pẹ̀lú ìgbàdì pẹ̀lú ìfọ̀pá yọ tí wàá kó òun rẹ́dì láti pa wá ìgbà tí wàá rò pé òun rẹ́dì láti pa wá kẹ̀ má sọ fún Sámú kó àǹkọ̀wé sẹ́yìn bí àǹkọ̀wé sẹ́yìn wọ́n á ṣàánú gbogbo ara Sámú àdáwà nù kọ ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìgbà tí ó wá Sámú wá sọ ń gbà kò má tí kú Sámú wá yí ọrùn sí kìíní bẹ́ẹ̀ ni òkú ẹ̀ ń kọ́ gbólọ́wà àbókí ti sí. báwo lọ́wọ́ ọlọ́pàá ṣe wá tẹ̀yìn. ibi tá a ti ń gun máṣíìnì yẹn lọ àwọn ọlọ́pàá sọ ibi tá a ti ń gun máṣíìnì yẹn lọ àwọn àbókí lórí wa ọwọ́ abẹ́rẹ́ lọ́wọ́ wa wípé máṣíìnì yìí kì í máa ń ṣe títí wà èyí ṣàn sọ pé máṣíìnì dátò òun ni àwọn àbókí wa ní pé táyé pé evidence tó máa fi mọ̀ pé máṣíìnì yẹn wọ́n lọ kó dọ́kúmẹ́ǹtì máṣíìnì títí wọn dáadáa níbi káàkó tí èmi mọ̀ kàdà ń gùn Samson ló mọ̀ gùn wọ́n á ní pé kí ọkọ̀ kìnìyàn jáde ìlú wa jáde wọ́n sọ fún wa pé ìṣẹ̀lẹ̀ rẹ̀ já kàràgbà nìyẹn. ẹ̀kí lóru ẹ̀rí tẹ̀ ti ṣe. sá. ẹ̀kí lóru ẹ̀rí tẹ̀ ti ṣe. ẹ̀kọ́ tá a máa ṣe náà lè sá. bẹ́ẹ̀ ni ilé tí òun tó sọ pé òwò àtẹ́lẹ̀ ìjọ ṣe ń kọ́. bẹ́ẹ̀ ni máa pa yẹn. òwò àtẹ́lẹ̀ ìjọ ṣe kọ́ òwò àtẹ́lẹ̀ ìjọ ṣe kọ́. bàbá mẹ́ta lájọ ṣe ìṣe bẹ́ẹ̀ ni. àkọ́kọ́ tó pè yẹn ó fún wa lówó tó ẹ̀ láyé wí. torí pé ìkejì yẹn ò jọ̀wọ́ owó fún yín. ó ti ta àkọ́kọ́ yẹn tó pé ó fún wa lówó òkè ìjọ kò jọ ẹlẹ́tì kò jọ dáadáa kò jọ kankan burúkú tí wà. ẹ̀kọ́ wo lẹ ti wá rí kọ́ nínú ìwà tẹ wù ní ìsìn. ẹ̀kọ́ tí ò dání mà. kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún kò ṣíjú àánú wò wá ni mà. kí lorúkọ ẹ. Jimoh ìlú àdìsá. kàn ṣíjú àánú wò yín ńgbà mò ń lọ bọ̀dá mi Abisky gbogbo lọ́nà Èkó níjẹ̀bú lọ́nà Ìbàdàn igbó lọ rẹ́rẹ́rẹ́ ibì kan bẹ wọ́n ń pe bọ̀dá Abisky ẹni tí mò ń sọ yìí wọ́n ń pe bọ̀dá kan ní kí ló kọ bọ̀dá yìí ń bẹ ń Ìbàdàn màá rántí bọ̀dá yẹn lọ síbì kan ran lọ pé kó lọ wo oko láwọn oko Ọ̀yọ́ oko lọ bí nǹkan míì ṣé Fúlàní ibi tá ti ń kó oúnjẹ wá báyìí àgbàdo gbogbo nǹkan tá ń kó wá sílẹ̀ Yorùbá Òkè Ọya ni ńbo ni Fúlàní ti ń dà wọ́n láàmú jù ìbò Òkè Ọya ni irọ́ ti pọ̀ jù àpò ẹ lè fàpò gbin iṣu ẹ lè fàpò gbin kí ni wọ́n ti ń pè é potato ẹ ló fàpò gbin tomato ẹ ló fàpò ẹ ló fi gba àgbàdo ẹ ló fi àpò
ẹ lọ fi gbin èrè ọ̀pọ̀ nǹkan lẹ lè fi àpò gbìn àwọn kọ́ńbàǹdì tí ń bẹ káàkiri ilẹ̀ Yorùbá ẹ lè gbìn nǹkan kan síbẹ̀ ṣé Fúlàní tún ń dẹran wọ kọ́ńpàǹdì yín kẹ́ ẹ fàpò gbìn nǹkan mo lánìkan sílùú Ìbàdàn sà kò sí nǹkan tí ń rà yàtọ̀ sí wípé kó lọ rèé rẹja bẹ́ẹ̀ ni mo pe gbẹmọ iṣọ́ kó lọ rẹja kó rẹran kó ra bí iyọ̀ àti mọ́gí ẹ̀fọ́ iṣu àgbàdo kárí ọdún lèèyàn lè gbìgbàdo nígbà ẹ̀rùn máa ń wẹ̀ tiẹ̀ ni ó tún wá ṣe nǹkan tó yà mí lẹ́nu ṣe rí rìsáfù àti ń bẹ lókè ó wá gbé páìpù ó wá gbé káàkiri ìwà ń dúrọ̀pù sínú àwọn àpò wọn tó kò ra nǹkan kan mọ́ wọ́n pa àwọn ẹbí ń pa èbèbúkú ní ń pa mọ́nàmọ́ná kú lẹ́yìn ọ̀dọ́ tẹ́ ìyọ̀lẹ̀ tọ́lẹ̀ ti ba eyín jẹ́ kánsà ti jẹ yín kánsà jẹjẹrẹ ìkan mú bàbá ẹ̀ ó pa bàbá ẹ̀ ó ran Ọlọ́run àrèmabọ̀ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá ẹ̀ wí nítorí nǹkan tó dé lóní kan wá wo òun ẹlòmíì ò sọ pé bàbá àròpọ̀ rẹ̀ tẹ́ rí pé Tinubu lọ ẹ wo bí Tinubu kọ́ ló kó bá gbogbo èèyàn àwọn táwọn èèyàn ń ṣe gan ló pọ̀ jù àwọn èèyàn wá burú tó jẹ́ pé iṣẹ́ ibi wa ó pọ̀ jù iṣẹ́ ibi tá à ń ṣe ó ti pọ̀ jù ó tiẹ̀ ti sú Ọlọ́run fún ara ẹ̀ mo fẹ́ fi fídíò kan hàn wá ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ wàhálà ń bọ̀ nílẹ̀ Nàìjíríà wàhálà ń bọ̀ nílẹ̀ Nàìjíríà gbogbo ẹni mo sọ ẹ lọ kọ́lẹ̀ ìjàngbọ̀n burúkú ń bọ̀ nílẹ̀ Nàìjíríà ẹ̀yin olóṣèlú tó bá wù yín ẹ lọ sáré ohunkóhun tó bá wù yín ni kẹ́ ẹ gbé ohunkóhun tó bá wù yín ni kẹ́ ẹ ṣe ṣùgbọ́n pé bóyá wàhálà ò ní dé bá Nàìjíríà mi ò rọ́gbọ́n tẹ́ ẹ lè ta sí i o gbogbo ẹ̀yin èèyàn ẹ lọ máa gbé nǹkan sẹ́yìn kùlé yín wàhálà ti dé tí Nàìjíríà tán. I have constantly said in this country, until Nigerians get to a stage to say, no, you can't be minister of power if it is generator that is powering your own house and you have not provided generator for every other person. You cannot be minister of housing if you are not staying in a government apartment. You cannot be minister of health if you do not have your treatment in this country. You cannot be minister of education if your children are all schooling outside. You can't. Why? Because human beings have self-interest. There is what is called self-interest. If his children are going to go to the government secondary school, he will make sure that government secondary schools are well taken care of. If his family is going to go to the general hospital next door, he will make sure that general hospital is well taken care of. But as long as leaders do not share in the plight of the people, as long as leaders can go to the US, to UK, to Dubai for their health care and condemn the people to this kind of conditions here, as long as that is the situation, we're not moving anywhere. So Nigerians will have to rise up and say, no, you can't be our minister for education because your children are not schooling here. Exactly. So when you have a situation, rather than the people making sacrifice and demonstrating how much sacrifice you have made for the people, then we say, yes, you be our leader because you have suffered for us. You have denied yourself legitimate pleasures for our sake. That is what used to qualify people for leadership. Now, we have people who conquer us. They conquer us. Then they take the resources of our land to reconquer us and remain there, and it becomes difficult to move them out of power. But someday, as I always say, the revenge of the poor is at the corner. Yes. The revenge of the poor is coming. And that one, you will not be able to do anything about it. You can have your jeep. You can have your generators. You can have everything bulletproof. But the revenge of the poor, it happened in France. It happened in Russia. It has just happened in Sudan. It will happen here. Yes. Unless we change our course, we will end up where we are heading. And where we are heading now is unfortunately, it's a violent revolution. Yes. That's where we are heading.
Exactly. Unless we change our course. And I am not just talking of leaders in the national level. I'm not talking of presidents and governors and senators and House of Rep. I'm talking of all of us who are privileged. I hope you know. And many of us here, most of us here are privileged. What is our concern for the people next door? For the poor people next door, what is our concern? What is even our concern for our megadis? For those who do petty work for us, what is our concern? If that is not happening, it means we are failing as shepherds in our responsibility of being shepherds. I hope you know that in this Africa, in this Nigeria, there never used to be a distinction between the neighborhood of the rich and the neighborhood of the poor. At I hope all. you know. I hope you know that poor people and rich people used to live together. That's the heart of the blacksmith. That's the heart of the king. That's the heart of it used to be together. It's a completely new, terrible thing that has happened to us. And people are enjoying it. They are enjoying it. They ask you what part of town you live in. And that immediately you tell them the part of town you live in, you know your status. And I am saying, by the time you segregate society, what used to be called apartheid, and Nigerians were in the forefront of fighting apartheid, where the white man said, look, you blacks, you live there, we white, we live here. That is exactly what we are doing to our fellow black people. Exactly. And you know, it makes it easier when revolution comes. I hope you know. It makes it easier. It means the poor people know where to go. Exactly. Exactly. And I challenge the authorities in our cities. I challenge town planners that this is not how to plan towns. Let us start working. If we want our peace and safety and security in future, let us start working on what is called integrated cities, integrated estates, integrated settlements. If we want peace, the one we are on now, you will never have peace. We need to have integrated cities where the not so rich and the rich and so on live together and share. So that the children that are growing up privileged will know they are privileged when they see next door the other children. And they go to the same school, by the way. They go to the same school, by the way. When I was in primary school, everybody went to that primary school. We never knew that anyone was rich or anyone was poor. And that helped us. That helped us. But the society we are creating today, I am saying it is not sustainable. What did I call it? It's not sustainable. We can't run a society like this for the next 100 years. It's not possible. So if you have a future, if you dream of a future for your children and grandchildren, you need to join me in shouting against this. If you dream of a future for your children and grandchildren, you need to join me in saying, this is inappropriate. This is dangerous. This is destructive. Dangerous? Inappropriate? It is dangerous. Àwọn wo ló wà danger fún? Danger. Ọmọkùnrin kan bẹ kí n tó máa lọ. Ó béèrè àwọn ìbéèrè mélòó kan tẹ́mi ò lésì sí o. Ẹ jẹ́ ká gbọ́ ìbéèrè tó béèrè. Ó béèrè ìbéèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà. Ìjọba Nàìjíríà, ọmọ Nàìjíríà ń béèrè ìbéèrè tó lágbára tó lákàkì lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tọ́mọkùnrin yìí sọ. Tọ́mọkùnrin yìí ìbéèrè tó béèrè yìí, bóyá ó lésì o, bóyá kò lésì o, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ni kẹ́ ẹ dáhùn o. Ẹ jẹ́ ká gbọ́ ìbéèrè tó béèrè. Kí ló ń kọ ọmọkùnrin náà? Rufai ló ń kọ ẹ̀. Yín sì máa bá wọn ṣiṣẹ́ nílé iṣẹ́ tí wọ́n ń pè ní Arise News. The new plan the president is now having. And the question I also want to ask is, where did that money come from? Was it supposed to be part of some monies that we don't know about? Secondly, had they bought this plane all this while and they were just going round and round with Nigerians? Because the question is,
all of a sudden they said the former plane was bad, which a lot of people still contested, that the former presidential plane was still pretty much in good shape. And they started giving all sort of excuses. Then, after buying the plane, we had another drama that the Chinese seized the plane. Did the Chinese really even seize the plane? Or they just used that as an alibi to be able to get into us? I mean, those are the big questions we need to ask this morning, because a president cannot just go ahead and just buy a plane without budgetary allocation. And Nigerians are just, not asking any question. So what is really going on? I mean, I can see a couple of people joining me here. Priscilla Lawson, Lexi Body, Sylvanus Yamu. Hey, Olamide, how's it going? Good to see you. Priscilla Iswap. So, I mean, these are the questions we should ask. So, all of this was part of the drama all this while. Because now I'm beginning to think, even that Chinese thing and judgment there, maybe it's part of the drama. Because all of a sudden, the Chinese now choose to release the new plane they just bought that we didn't see budgetary provision for. And the next thing, the president flies that same plane back to France. What a great way to be able to introduce a new presidential jet. At a time where the dollar to the naira has gotten well over 1,600. The CBN was trying to defend, but it's not been working all this while. This government came into power. Dollar to naira was about 500-600. Today is well over 1,000. And we're not asking questions. So what was this plan all along? When did they even buy the plane in the first place? So that means that Sahara Reporter story was true, showing that they had bought the plane long ago. So all of a sudden, the same plane that they say, oh, the Chinese seized, flew in, yes, a couple of days ago, then flew out again. And also, boom, big escalate. Can they also show us the interior of the plane? I'm sure the interior will be nothing less than royal, not even presidential. Benny. Can they also show the interior of the plane? Hey, Lamide, how are you now? Been a while. We should speak. Been a while. Can they also show us the interior of the plane? And I dare the president for them to do a tour of the interior of the presidential jet. We have a right to know. And I can bet anything that is going to be as luxurious as anything at the time when Nigerians can barely have food to eat and they are suffering. I keep speaking my truth. Join me on the morning show from 8 o'clock. Bless you guys. I love you more than words can tell. I love you all. And I keep speaking up for my own sanity and for the interests of my country. Àrùn jẹjẹrẹ. Tinubu, ojú tó yọ tí ò fọ́, ó wá sọ àrùn jẹjẹrẹ ilẹ̀ Nàìjíríà. Bí Tinubu tó bá ń fàgbo wẹ̀ kó má wẹ̀, tó bá jẹ́ àwọn aláàfáà àbáwọn pàìtọ̀ tá ń pé tá a bá sàǹdá mẹ́wàá á lọ́run àpáàdé, tó bá jẹ́ wọn ní gbàdúrà fún ká máa gbà á. Bó bá sì jẹ́ àwọn ìṣègùn ni wọ́n ń pa màálùú dúdú tí wọ́n ń pa pupa funfun kí wọ́n máa pa á. Kìnní kan ń bẹ tí wọ́n máa ń pè ní àtúbọ̀tán. Olóyìnbó wá wò títí wọ́n ní nemesis. Mo tiẹ̀ gbọ́ pé ọmọ Tinubu ṣé coastal way ni wọ́n pè ní àbí coastal road àbẹ́ nǹkan pé ń pẹ̀lú ẹni tó ṣe agbátẹrù kọ́ńtíráàtì ọ̀hún. Yàyà Bello lẹ́mú làmútì ẹ ò rí mú. Ẹ wo gbogbo àwọn ọmọ bá ṣe dolóṣó, káńsà olóṣó ti àrùn jẹjẹrẹ káńsà olóṣó ó ti bolẹ̀ kankankan. Àwọn ọmọ kéékèèké iléèwé ò tiẹ̀ ní nǹkan kan ṣe mọ́ nítorí pé wọ́n wo ẹni tó lọ léèwé lójú wọn pé wọn ò rí nǹkan kan mú bọ̀ ńbẹ̀. Wọ́n padà sílé bàbá àtìyá wọn ni wọ́n tún ń bọ́ wọn. Tinubu n ò tí ì sọ ìrètí nù lórí ọ̀rọ̀ rẹ. Hope
agenda tó sọ yìí hope 1993 ni mo rò wípé òun sọ̀rọ̀ ń pa ẹ̀ n ò tí ì sọ̀rọ̀ ìtìnà ọ̀nà àbáyọ kan ṣoṣo tó ń bẹ ńlẹ̀ nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ni wípé bó o ṣe sọ pé subsidy gone jẹ́ kí 1999 constitution ó gone fìbọn sí i lórí kó o pàdánù má jẹ́ kí gòógùn ọ́ o ìgbéraga tí síwájú ìparun èyí tó gbọ́gbàsanjọ́ wọ̀ tó gbé Jonathan wọ̀ kàkà kó ṣe tó yẹ kó ṣe kó parí tí ń fẹ́ second term Ọbásanjọ́ ṣe amúfún nígbà àkọ́kọ́ ó padà wá lẹ́lẹ́ẹ̀kejì ó tún padà wá lẹ́lẹ́ẹ̀kẹta ó wá ṣàṣìṣe ń wá ń kígbe káàkiri bí ẹ̀ ń tájá géjẹ ọmọ ojú yọbọ tí ò fọ́ mo gbàgbọ́ ṣùgbọ́n má gbàgbé pé gbogbo àwọn tó kó yíra wọn máa sọ fún ẹ pé ǹṣó má wàá gbàgbé ìtàn kan tí wọ́n tẹ́ ní sórí ilẹ̀ tán ní erin wá relé ò káwá jọba erin yẹ́yẹ́ ò erin yẹ́yẹ́ erin ń jó lọ ní jùrùn ní jùmú ní jùdí ní jùrùn ní jùdí bó ti gorí ẹni àfi wọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ náà yí Tinubu ká o bí wọ́n ti jẹ́ erin yẹ́yẹ́ erin yẹ̀yẹ̀ ìjọ tó o bá ṣubú ìjọ òpọ́njú yìí là ń mọ̀ rẹ́ ò ní rọ́yọ ẹnìkan ọjọ́ náà mo sì ń wò ń wájú yìí ọjọ́ náà mò ń wò yìí ẹ̀yin èèyàn mò ń wò ń wájú mi yìí mò ń wò yìí ẹ lọ kọ̀ ní sílẹ̀ íńtánẹ́ẹ̀tì ò ní purọ́ second term tí wọ́n bá tì ọ́ lọ mú Tinubu má bá wọn lọ́wọ́ sí ibi táwọn bàbá mẹ́ta yẹn tá agree sí Saudana Wólọ́wọ̀ àti Zik ẹ padà síbẹ̀ orúkọ rẹ ò ní parẹ́ nínú ìwé ìtàn nítorí pé tá a bóníkálùkù bá lọ develop space ẹ̀ n ò pé kí Nàìjíríà ó pín ohun n ò pé o lè pín Nàìjíríà ṣùgbọ́n bó o ti dá national anthem àwọn akónilẹ́rú tójú ò ti tì ọ́ tó gọ́ subsidy gan tó ojú ò tì ọ́ bá wa dá wa padà torí pé agbára ń bẹ lọ́wọ́ rẹ president Nàìjíríà ó lè lóun fẹ́ jorí èèyàn lónìí wọn ó gbé fún torí pé constitution ń lẹ́jọ́ kó lágbára jù ní gbogbo àgbáyé ọ̀nà tó o gbà tó o fi gbé constitution orin tí wọ́n ń kọ táwọn aráabí fún mú wa lẹ́rú tó o gbé wá jọ̀ọ́ dá wa padà síbi tó o ti mú wa nítorí pé o jà fún democracy ìwọ náà sì fẹnu rẹ sọ pé I don't believe in one Nigeria n ò pé kí Nàìjíríà n ò pé kó o má believe nínú ẹ nítorí pé o ti fìwé òun búra ṣùgbọ́n tí mo mọ̀ ní wípé ń bẹ lọ́wọ́ rẹ dá wa padà sí ríjíọ̀nà kó ń kálukú káàtì ẹ̀ lọ develop padà nǹkan ti bàjẹ́ kánsà ti jẹ Nàìjíríà kọjá hùwà kánsà ń bẹ Nàìjíríà kì í ṣe kánsà táwọn èèyàn ń fa abẹ́rẹ́ ṣe o kánsà tá a fojú rí tí ń jẹ èèyàn bí tí ń jẹ fún jẹ̀dọ̀ àwọn èèyàn Tinubu ìwọ lọ ra kádílàkì tí ń kọ́ chami ó tún gbogbo ayé tó o bá fẹ́ jẹ lọ́dún kan yìí jẹ́ kó o jẹ́ bí ẹ máa kú kò sẹ́ni máa mú ọ ṣùgbọ́n n tó o bá ṣe tó yẹ kó o ṣe àtúbọ̀tán ń bọ̀ o tó bá sì dé wàhálà ńlá ni èmi Ẹ̀rígbèmí lórúkọ tèmi gbogbo ayé ló mọ̀ mí sí bàbá àròpọ̀ ló máa wí pé mò ń lọ lónìí n ó padà wá ṣùgbọ́n bá ń kẹ́ni bá sọ wípé Ẹ̀rígbèmí ò ní wá ẹ bá ń sọ fúnrú ẹni bẹ́ẹ̀ òòjọ́ tẹ́yìn tútù bá forí sàpáta òjọ́ náà lẹ́wọ́ ara rẹ̀ bàjẹ́ ó dàbọ̀ sà ó dàbọ̀ mọ̀ ká pàdé ká ríra láyọ̀.